gbọ́ ìwọ olùgbọ́ mi apá yóò ní ká ìwọ tó bá fi àdúrà ránṣẹ́ sí gbogbo ẹnikẹ́ni tó bá wọ̀ ọ́ àjẹkúnlẹ̀ àyànfẹ́ ọmọ ajínigbé ló sọ bẹ́ẹ̀ pé ayé ò ní rí ọmú báwọn ọ̀bọ ẹ̀ ti ń dààmú torí ọ̀gẹ̀dẹ̀ yìí bẹ́ẹ̀ ni ọ̀tá ọ̀ṣẹ̀ máa ń dààmú torí rẹ tí wọn ò ní rí ọgbẹ́ ṣe fi ránṣẹ́ sí gbogbo ẹnikẹ́ni tó bá wọ̀ lórí fóònù yìí apá yóò